akọ́dá dòde àwa ti ṣe ìbàgbà o. Mo ṣe ìbà àṣẹ̀dá mo dòde àwa ti ṣe ìbàgbà o. Mo ṣe ìbà olúwo adóde àwa ti ṣe ìbàgbà o. Mojúbà akọ́dá mojúbà àṣẹ̀dá, mojúbà ẹ̀yin adáhunṣe, mojúbà ẹ̀yin àfáà, mojúbà ẹ̀yin oníṣègùn, mojúbà gbogbo ẹ̀yin àbíyè pátápátá káàkiri àgbáyé. Níbikíbi tí ẹ bá ti ń wò mí lónìí, àánú Ọlọ́run ní fi wá sílẹ̀ o. Mo sì bá èṣù náà lápá kan, èṣù ò ní ṣe mí, kò ní ṣẹ̀yin olólùfẹ́ mi. Níbikíbi tí ẹ bá ti ń wò mí lónìí, ojú tí ẹ fi ń wò mí ojú náà ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ mi náà ní dì. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé báyìí ní àtiyín. Gbòrògbòdò ayé ò ní lù fún wa jó. A ní sìnkú aya, a ní sìnkú ọmọ. Àwa náà a ní dẹni àkọlẹ̀ mọ́. Ojúmọ́ tó mọ́ lónìí ojúmọ́ ire ni, ojúmọ́ ayọ̀, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìdùnnú ló mọ́ wa lénìí. Eléyìí tí mo mú wá fún wa lónìí, mo mú àfọ̀ṣẹ tí a fi ń ṣe àdúrà fún àwọn ọ̀tá wa, mo mú wá fún wa lónìí. Ṣé rí àfọ̀ṣẹ yìí, ọ̀nà méjì ló pín sí. A fi ń ṣe àdúrà fún àwọn ọ̀rẹ́ wa, àwọn ojúlùmọ̀ wa, àwọn tó fẹ́ wa dénú, yàtọ̀ sí àwọn afẹ́ajẹmọ́fẹ̀áyó tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Ọ̀nà méjì la lè lò fún. Àmọ́ ẹ má jẹ́ ká fi ṣe bí o, ẹ má jẹ́ ká fi ṣèkà, ká rántí ọjọ́ àti sùn. Ẹ ká fi àfọ̀ṣẹ yìí ká fi máa ṣe àdúrà fún ara wa ni. Ṣé rí àìkọ́ ẹ̀rọ̀ ká má kọ́ ìle. Àfáà la bá jẹ́ ni, pásítọ̀ ni wá ni, a gbọ́dọ̀ tutù bí omi àmú ńgbà míì. Jésù gan, Jésù ò tutù, Jésù ń ṣe dìndìnrìn. Bẹ́ẹ̀ ni ànábì Muhammad tí àwa mùsùlùmí tẹ̀lé. Àwọn kan ní bọ́ bá bẹ́ ànábì á bẹ́. Ńgbà Jésù náà, Jésù ṣe dìndìnrìn. Jésù náà bẹ́ àwọn kan nídà. Wọ́n ti bá gbá ẹni létí ọ̀tún, akọ tòsì sí. Irọ́ ni òwe náà fi pa fún wa. Àìṣà má ní èle tá bá mọ ẹ̀rọ̀ ká kọ́ líle náà kò burú jù. Eléyìí tí mo mú wá fún wa lónìí náà ni iṣẹ́ àfọ̀ṣẹ tí a fi ń ṣe àdúrà fún àwọn ọ̀tá wa tí ò fẹ́ ká ríbi lọ. Èpè náà fi ń wo èpè. Ìwọ tó bá rí pé bóyá iṣẹ́ rẹ ń dàrú, kò lójútùú, ó wá fura pé àwọn kan náà wà nídìí ọ̀rọ̀ ẹ. Tó náà bá ṣépè láwọn àwọn ẹni náà kò burú jù, torí èpè la fi ń wo èpè. Kí wá nìkan tí a máa lọ wá fún iṣẹ́ kékeré yìí? Ẹ bá mi lọ wá ẹwẹ tí a mọ̀ sí yèrèpè. Ẹ ti mọ̀, eégún kan ń bẹ nílùú wa, Ìníṣà Òyèmọjọ̀. Eégún wèrèpè ni à ń pè é. Eégún ó le bí àpáàrà ni. Kì í mú ẹgbẹ́ dání, kò ní fẹ́ gbàjà, kò ní bú yín, àmọ́ tí ó fi jà ní wèrèpè. Ẹwẹ, wọn ní ẹ má tọ́ wèrèpè, ọ̀sán ń pọ́n yèrèpè ń bọ̀, ẹ má tọ́ yèrèpè. Ìwọ tó bá tọ́, nǹkan ó sì ọ lọ́jọ́ náà. Nǹkan ó sì ẹ́. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ ìṣe ní agbára. Ẹni tí a bá fi ṣépè fún ọ̀tá wa, bàbá, nǹkan ó ṣe mọ̀nà kàì, nǹkan ó ṣe. Ìdáàkùn tó bá ń gbóná, ẹ bá ń bomi wọn. Bá mi lọ wá ẹwẹ tí a mọ̀ sí yèrèpè. Àwọn kan ń pè ní wèrèpè, àwọn kan ń pè ní yèrèpè, àwọn kan ń pè ní ẹwẹ. Èyíkéyìí tá a bá mọ̀ sí, ọ̀kan náà ni. Bá mi wá ẹwẹ tí a mọ̀ sí yèrèpè àti ọṣẹ dúdú pẹ̀lú àdí ẹ̀yàn àti òkò ọká. Báwo la ṣe máa ṣe? Ẹ má gbàgbé láti bá mi subscribe sórí ìkànnì yìí, bá mi share program yìí, ẹ bá mi like, kí ẹ comment. Ṣé ní wèrèpè yìí àhá ni, ẹ má jẹ́ kó jó wa lára o. A lè báwa gun papọ̀ mọ́ ọṣẹ dúdú, ẹwẹ, ọṣẹ dúdú, àdí
ni a fi ṣe omi ẹ̀. Àdí ni a fi ṣe omi tá fi gún ọṣẹ yìí. Ṣé rí yèrèpè yẹn, ẹ lè da àdí sí i. Ẹ da àdí sí yèrèpè yìí kó má máa kù síyàn lára. Ẹ wá fi ọ̀bẹ tàbí abẹfẹ́lẹ́ ẹ fi há sí orí ọlọ. Ẹ fi ọṣẹ kún un. Ẹ kún papọ̀ mọ́ ọṣẹ dúdú. Àdí òun ni a fi ṣe omi ọṣẹ yìí. Ẹ bá mi wá òkú ọká, ẹ̀gúnmọ̀ àti olúbongágà. Olúbongágà, ṣé mo tí wọ́n ń pè ní olúbongágà? Olú yìí ó máa sábà wù níbi tí ìdọ̀tí bá wà. Tó bá wù láàárọ̀, tó bá máa di ìrọ̀lẹ́, yóò ti rọ. Ewé olúbongágà, ẹ ti mọ̀ ọ́n. Ó yẹ kún papọ̀. Ẹ ká kó sínú ìwo ewúrẹ́. Ẹ ká kó sínú ìwo ewúrẹ́. Ó ní gbólóhùn o. A wá fi ẹnu máa ba ọṣẹ yìí. Bá ti fi ẹnu bà á, gbólóhùn náà leléyìí. Dídín ni àdí ń dín. Dídín ni àdí ń dín. Dídín ni àdí ń dín. Kúkù ni wèrèpé ń kù. Kúkù ni wèrèpé ń kù. Kúkù ni wèrèpé ń kù. Ẹran tí ọká bá fẹnu sọ, ẹnu ọká ló ń kú sí. Ẹran tí ọká bá fẹnu sọ, ẹnu ọká ló ń kú sí. Ojú ewúrẹ́ ló fi ń fi ọmọ rẹ̀ rúbọ. Ojú ewúrẹ́ ló fi ń fi ọmọ rẹ̀ rúbọ. Ojú ewúrẹ́ ló fi ń fi ọmọ rẹ̀ rúbọ. Olúbongágà kì í bá wọn nájà àárọ̀ dálẹ́. Olúbongágà kì í bá wọn nájà àárọ̀ dálẹ́. Gbogbo tí n bá sọ lónìí, kó di àṣẹ, kó di èpè, kó di ègún. Nítorí pé olúbongágà kì í bá wọn nájà àárọ̀ dálẹ́ rí. Bàbá, bó ṣe jẹ́ nìyẹn. Oògùn ò pọ̀. Bàbá, oògùn ò pọ̀. Oògùn ò pọ̀. Olóògùn ní fi ílẹ̀ ni. Ẹ má fi ṣeré o. Ẹ má jẹ́ ká fi kiní yìí ṣe ìkà o. Ẹ má jẹ́ ká fi ṣe bí o. À á fi ń ṣe àdúrà fúnra wa. Tọ́nà bá dí, à ń fi iṣẹ́ yìí fi ṣe àdúrà fúnra wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀nà á ṣí, ọ̀nà á là fún wa nígbà tí a bá lo iṣẹ́ yìí. Torí pé wèrè la fi ń wo wèrè. Tó bá di pé iṣẹ́ rí bákan, ẹ ṣépè fún àwọn ọ̀tá. Ẹ ṣépè fún wọn. Kọ́nà kó ṣí, kọ́nà kó là. Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀nà á ṣí fún wa, ọ̀nà á là fún wa. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Etí tí ẹ fi ń gbọ́ mi náà ní di ìbànújẹ́ ó kéré ó tóbi, kò ní wọlé bá èmi àti yín. Porogodo ayé ò ní lù fún wa jó. Ire o. Ó dìwọ̀ bí ọjọ́rọ̀.